bàbá wa kó pẹ́ láyé kó dàgbà bí òbí tó lẹ́fẹ̀ẹ́ o. bàbá wa kó pẹ́ láyé kó dàgbà bí òbí tó lẹ́fẹ̀ẹ́ o. jíjí tí mo jí orí ọpẹ́ ló bọ́ sí lẹ́nu kúkú balógun ọmọ aládìí méjì wọlé mi ké sí gègèlèkè tí wọlé ìgbídègbí gbà ohun tí wọlé àwọn dáhùn ilé ọlọ́jọ́ ìbí ọkùnrin wàyàgbàrà bí ẹni wà wẹkùnlẹ̀ ọlọ́kẹ̀bí sírálẹ̀ wọlé mi ké sí gègèlèkè bí àtẹ ìlẹ̀kẹ̀ ọmọ dára tó dẹjọ́ akúmọ́lẹ̀ bí agbóbi ọmọ dára tó dégbin ọmọ balógun sírálẹ̀ sẹ́bí wọlé mi ké sí ọmọ dára tó dẹjọ́ gègèlèkè tí wọlé ìgbídègbí gbà ohun tí wọlé àwọn dáhùn ilé ọlọ́jọ́ ìbí ọkùnrin wàyàgbàrà bí ẹni wà wẹkùnlẹ̀ kọ́lá Olódùmarè kó páláyé kó gbó bí olúgbógbó ti gbó kó dàgbà bí àwọn àgbàkan àgbàkan lọ́jọ́ ọjọ́ sí tí wọ́n dàgbà títí tí wọ́n fọmọ owó sóde ọrùn ọmọ ogun jẹjẹjẹ ó dọkiri lágbára Olúwa ìwọ nílùú gàdí àìsàn kókò súnmọ́ bí owó ẹgbẹ́ tèmi èyí náà tó rántí ọjọ́ onílọ́wọ́ tí ẹ̀yìn dùn mí ara ń ro mí ẹ bá ń gbé tán mi ọjọ́ ìyá bẹ̀rẹ̀ tí ò lè bẹ̀rẹ̀ ọjọ́ bàbá ń sáré kíjokíjo ọjọ́ ẹbí ò ní mú mi mo gbọ́gbọ́ ọmọ tuntun kí gbogbo ayé tó tura ènìyàn tó lárògìrẹ̀ ní dúpẹ́ ọjọ́ ìbí ẹni mo rí Olúwa ló mọ tólúwa ṣe ilé ọlọ́jọ́ ìbí jíjú ọpẹ́ kó o kò bá yọ láyé tó owó ìwọ ní fojú sunkún ọmọ gbogbo gítẹ́lẹ́gbẹ̀dẹ́ bàbá ọba láyé bí dídún nídún lágbára Olúwa tó o bá dáwọ́lé kọ́mọ yọrí sí rere mo bọ́ ọ̀sà bí èdùà kúkú balógun ọmọ láti méjì aláṣẹ Fabon Enterprises dírẹ́lì òdìdó wa jẹ́ mi níṣẹ́ bí Ìjẹ̀bú nílé bàbá àwọn bówó Ìjẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní bówó Ìjẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní bó bá wá wú Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ kókù sọ́dún agẹmọ ìwọlọ́mọ alágẹmọ àbíkó wíní ṣebí kò sẹ́ni mẹ́gúnwégún sára rí ìbáyé ló kọ́ mẹ́gún wọgbó rẹ̀ mọ́ ìwọlá fíjì Ìjẹ̀bú tí kọ́kọ́ rẹ̀ kápẹ́ nà ilé ọmọ adúrúmọdé ọmọ adúrúmọsù padìyẹ jẹ Ìjẹ̀bú alára ọmọ alágẹmọ òfin wọ́yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀ Ìjẹ̀bú sèyàn láyé bí kúkú ọmọ Ìjẹ̀bú sènìyàn ọlọ́mọta bíi ọ̀ká ọmọ balógun jẹ́ bí wọ́n lè mí ké sí súrẹ́wà kẹ́ńbọ́ délé bàbá àwọn ọmọ bórogún là ń sẹ̀sọ́ ọmọ síwọ́síwọ́ là ń sòwò ọmọ òyìnbó ta tèèbó bó bá kò dóorọ̀ àgò lálẹ́ ọmọ òsì lóye joyè olówó joyè mẹ́ta kan ní bàbá tó bí ọlọ́mọ ó jẹ sẹ́ríkì ó jẹ balógun ó tún jẹ balórógun ilé o ọmọ balógun wẹ̀ lóde gbogbo obìnrin yọwọ́ ọsẹ bórogún gba tèmi bóòsì gba tèmi ẹni kúkú bá gba tiẹ̀ ló yege ọmọ òyìnbó ta tèèbó alábà méjì wọ́n mọ́ ní ìlú àkáǹtì wọ́n ká àyàn gáràjì ó jàre happy birthday to you happy birthday